Kaila in Libya. O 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 Kaila in Libya. Ita ri ola nkola. Lo ba jino ton. Lo ma ndoge. Aye wa o mu Kaila. Lati Naija. Do we de lu Libya? Mo se ni to hun to je mu. Amo bi a ba ti bara. E ibe la je. Ohun oju ri. Enu o le so. O Kaila in Libya. O Kaila in Libya. O Kaila, o Kaila. O Kaila in Libya. E sare wa e wa gbo. E wa gbo ran si ya mi. Gbogbo ṣàgálà tó fẹ́ níbí orí jẹ́ akéwò kò délé àtọmọdé atálàgbà àní kárí bá ti ṣe àìmọ iye ní kílíbí àti ìrànlọ́wọ́ ẹ̀gbọ́n kọ́ ọ̀pọ̀ nìkọ̀ ló ń bẹ níbí àti jẹ́ onílé adogun àmọ́ ìgbà tó wá débí. Ni gbogbo ẹ lọ dédé, a dúpẹ́ lọ́wọ́ ọba tó náyé. Ibi orí bá dá ní sílà ń gbé. Mú Kaila, mú Kaila, mú Kaila in Libya. Mú Kaila in Libya. Mú Kaila in Libya. Mú Kaila, mú Kaila, mú Kaila, mú Kaila, ayé wa o mú Kaila. Hello daddy. O ma ṣe. O ṣe ti àjọ̀dún owó tó fi ránṣẹ́ sí wa. O ṣe gan ni o. Gbogbo anáde ń gbàdúrà fún ẹ. Lágbára Ọlọ́run wá péré kò ní ní fún ọmọ tí o béèrè lọ́wọ́ Ọlọ́run. Àti tó o rántí béèrè lọ́wọ́ Ọlọ́run máa ṣe fún ẹ. Mr. Ẹ ṣe sá. Yes, ẹ ṣe mo dúpẹ́ sá. Ẹ ṣe sá. Dádì, ó ní kan tí mo torí ẹ̀ pè ní sá. Mo fẹ́ kẹ bá mi ṣọ́nà sí àwọn ọmọ kan tí mo fẹ́ gbé wọlé ní sá. Bẹ́ẹ̀ni sá. Èmi rò pé ìlẹ́gà yẹn ò dáa. Ìlẹ́gà ni kò tún ṣe lẹ́gà. Àwọn ọmọ ẹ̀ tá à ń gbé wọlé wá síbi òun làwa náà fi gbéra wá bíbà kò sí iṣẹ́ bíbà ìlú ṣe dá ṣe. So ta bá gbé wọn wá sí ìbà inú làwa náà fi máa meet up ta fi ń leave. Jọ mo wá fẹ́ advice ẹ̀ sórí gbogbo ìlérí tí ọba ṣe fúnyàn kò múṣẹ. Sórí Libya tó wà yẹn kò dìgbà tí ọba dá Mẹ́ka tí ọba dé Canada o tí ọba ti ṣe báyìí tó ti ṣòótọ́ Ọlọ́run á máa bless gbogbo nǹkan tó bá ṣe ni. Gbogbo tó bá ti sọ fún ọ bó fẹ́ ṣe ìwọ ṣe fún wọn. Wà á rí pọ́nú àlà. Àwọn rárá sáré lè fi àjẹ wọn. Ṣé gan jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ilé ìtumọ̀ra dúpẹ́ lọ́wọ́ yín. Fún orí ọ̀pẹ tẹ fún ọmọ yìí. Níbi tó wà ní Libya tó wà á gbé ẹ wá kórè oko wálé lágbára Ọlọ́run. Àwọn mi máa ń sọ pé tó bá dé America, Canada, wà á ṣoríire ibi tó wà. Nítorí ìwà tó tọ́ ìwà mímọ́ lòun wù. Orí jà kéwì délé. Títa rí ọ̀la ń kọ́lá. Ló bá jìnà tán. Ló máa ń dògé. Ayé wa o mú Kaila. Láti Naija. Tó fi dé lu Libya. Kò sẹ́ni tó hun kó ṣẹ̀rú. Àmọ́ bí a bá ti bára. Ibẹ̀ la ṣe. Tàbí mú Kaila láàrin ibi bá. Ìwọ ni mú Kaila. Mo ti pe bọ́gà olóhùn àgbẹ̀ ẹ lébi. Olùkọ́ bẹ́ẹ̀. Tó bá wù ní ọmọ pariwo bẹ́ẹ̀. Hello. Ìlà ṣiṣẹ́ làrówó gbà yìí. Kí ló wá fẹ́ ṣe báyìí? Kí ló wá fẹ́ ṣe? Ara fún mọ̀lọ̀ ga gbogbo wa. Kọ́lọ́wọ́n sànú wa mọ̀ ni. Àti A àti B. A mọ̀ ti wá Libya náà. Àbí kọ́lọ́wọ́n sànú. Ọlọ́ àjọ wa ní ilé ìtàkùn àwọn àṣìṣe. Àmì ẹ̀ pọ̀. Àmì o. Báyìí ṣùgbọ́n ẹ̀ hà. Kọ́lá, ẹjọ́ ṣe fẹ́ lè rí ìyàmẹ́ ní fóònù. Káàdì òkú mẹ́. Ìgbogbo ẹ lọ dédé. A dúpẹ́ lọ́wọ́ ọba tó náyé. Ibi orí bá dá ní sílà ń gbé. Mú Kaila, mú Kaila.
Mukaila in Libya. Mukaila in Libya. Mukaila. Mukaila in Libya. Hello. Ah, okay. What was Saba? It's the Saba. Eh, ko si problem fo kan balẹ. Eh ni pe de bi mo. O olopu ku ni agent yen o. O gba 100,000 lowo mi o. O gba lowo temi na. Temi na. Ah, o se gbọ. Ta ba don ama yen oju e. O da bo. O da bo. Ta ran ti omo ta ma fi sile. Ore mi kan ma ni. O na nbo wa Libya. Alamba so gbo won de laya tarafia ami o ami e po Libya mugai mugaila mugaila Libya ikin yo jule jangba mugaila e ka bo e gun bawo ni jo ni adupe you are shi adupe ko na se ko wa space ni ah wo le o wo ti ka mu gbara mu ta o dun mi won de so kuku ye ma ri le le yo ma bi ba na se gba koja na ni to ba ti make sense to ti ru e wa gba gbe bu pass ni mu ke la bawo ni adupe ko lo ma bele yes ma ni bi ale today yi o ben today ni bi ase ni bi ale wa ni to ba ti san wo mi fun mi ah ni problem bo to ba ti sanwo mi e ma tin ma ni problem o ah ma sanwo mi ni san den ma san e ba wo ri ah ya igbe mu ya wi si problem be se mu kala to ma ti se die nsin ko wa so lo wa le ni suk oja wa lo gerin oda ma so to de be se ma pe ko tin bo lo lo e se ma he wants meet e wa ri de nsin wa wo bedroom lo wa lo shower so wa le ro ba nku o je te ma je because mo ke bi ti ma ma pa nbe ẹ ṣe ma kẹkẹ free free o ma san owo yura ji mi ni san giri ma san ati wana ati bayo wa mbere yin ade san mukaila in Libya ati wana ilu ida mi o ni paro fun ilu e o se kini o da to ba ti mo kan to nse o ti e to ba ti ba won lowo si iwa deti ninu ilu e o babu o moti o je ba won ko birin papa julo o ba won se kini o ba won lowo si awon to ma ba won ko mo ta omo to ba ti se ogbo yen wa la wa ro na lo ti oju pe ko be lohun lo to ba ti be lohun wa de bi to lo o ti ye be ni o ara lo se gba ni yen ti mo fe pe egbon mi wa la egbon mi o mo pe mo ti wa nbi o wa la mo fe pe kin ti e ba so o wa n Libya o inu e ma dun baje le ma dun go ele to da ni ele won gbudo yo si egan papa e ko sey to wa be ti okoro ti okowo lole to ba ti mo kan to nse hello ah Mukaila iru number wo lo fi pe mi o tele trend japa dan bo lo wa ja lo mo e ma ti kuro Nigeria mo ti lo Libya mo wa nsin ah mi gba to jawo gbolele yi japa ke o jawo o lo Libya e so wo lo fe so ah bọ́dá mi kò rí bẹ́ẹ̀. Mukaila ọ̀rẹ́ èèyàn gidi bọ́ sọ̀rọ̀ o ìwọ fẹ́ jápa ó wájà lọ Libya torí pé kí ìdọ̀tí ni wọ́n ti ná náírà ní Libya ni wọ́n náà sí lọ dédé rìn. Libya kò sí ìlú tí ò dáa. Ó ti já sígbó torí tọ́ọ̀bá já sígbó ni àwọn èèyàn lọ Canada UK America sọ ma pé kọ́ lọ India gan ó bẹ̀ ju Libya tọ́ lọ. Eléyìí tẹ̀lé o jápa lọ sí Libya tí wọ́n lọ yẹn sí èmi jápa lọ lọ́rin. Kí máa lọ lọrin bẹ́ẹ̀ kí mi ni lọrin kí máa pé lọrin mo lọ àwèrè gbọ́ngbọ́ngbọ́ àbọ̀ ọmọ àríkẹ́tì pè ọ́ dà lọ sódò fẹ́ ni kúrẹ́ lómi ti dàrú o. Bọ́dá mi tẹ́mi rò pé inú ẹ̀ máa dùn pé mo wà ní Libya ó ní ṣe Libya làwọn ẹgbẹ́ tèmi ń lọ Canada wọ́n ń lọ UK èmi lọ Libya inú tèmi ń dùn. Láti Nàìjíríà wà máa jẹ́ kó yé wọn ni à ń ṣe rè tààràtààrà Libya. Ẹ̀dà kò sí wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ló ti kọ́lé sí Nàìjíríà tí yẹn bá ti mọ nǹkan tó ń ṣe. Sí wàhálà. Tó bá ti rìn ìjẹ tí tó jẹ̀ bá wọn ṣe nǹkan tí wọn ò fẹ́ torí wọ́n lófin kòjọ ní táwa tiwa tí ò lófin wọ́n lófin bí tó bá ti tẹ̀lé protocol kò ní wàhálà. Mukaila Mukaila Libya ẹ̀sàrẹ̀wà ẹ̀sàrẹ̀wà ẹ̀wà gbọ́. Hey, what about us, yeah?
Ni tori pe nkan ti mo fe se fun yin o da mi loju mo mo pe mi o gba yin mo fe help yin ni idi niyan ti mo fi ni ki gbogbo yin ke wa mo le mi so ti ye yin se de wa ri bi mo se wa yi olohun kan so wi pe mo ma help yin ni o be ni emi o n dede ro ko boya mo fe help yin mo ko fe help yin ni to ba de ti fi le se gbogbo awon nkan ti mo ni ke se gbogbo awon process yin ka to mo nkan ta so ba ye yin na ti e ti n dun ni ilu oyinbo ewo ese goni mo really appreciate emi gangan ninu mi doju tori mi o ti e le soye igba ti mo ti talisa lottery ni ti o ti se ewo inu mi dun gan ni ewo opolopo awon fake agent lo wan ta te pe nkan to fe je na wa ton ma ma ton yin tori ale mi se so o to fun yin to ba je wi pe nkan te lowo lowo ni ma ni ki ba yin se direct te ba de ma se direct yen at least e se ma no to 1.5 million amon to pe e lowo lowo mo se ni ke lo keko wa owo wa so ti ye yin te ba ti ko lati iba te ba ti de libya lati libya won transport yin by train e no ba dara lo yin bo ni yen gugu e ba bo si oye elo ni oye owo to ma na wa bayi ati transport o ati ticket iti mo se fun awon kan ton lo last year awon balogun family iti mo se fun won because awon ese se lowo die do mo tun help won yin o 500k each ni mo gba lowo won bo mo ri pe eyin yi she strive hard ni omo ikere ni nkan teyin na ma je le nwa ah mo bi ton omo ti wa na ma de te ba ri 150k each eh 150 hi ati ti mi emi ro ke ba ya 250 to 300 ni ah she thank you very much ah ndi ku are ni te ba sha ti se gba nkan ti mo n te de fill form te ti se gbo te de ti kowo yen wa e ti lo sohun ni ki lo se because mo notice pe lataro ta tin soro o kan wo ni ko so nkankan so won interest ni abi ki lo de mo wa interested mo wa very much interested but mo so nko te ma soro lo si waju soro bo seyin mo ti mo pe owo yen na ni anti owo yen ogun ni problem ni ba ewo pe mo so le kan mo bi to won ti wa na ma de bo de se wa yi won ni nice stature to le fi sise to ba de de be to sise ton na nisin yi owo wa de niyan to si wahala ma help e se go ma e se ma ah aunty en ba awon obirin so lataro awon babe le kokoju si awon boy wa nko se eyin boy e lati yin nigba ti mo ko ogbo yin po ti mo ni he ki gbogbo yin in conjunction ni mo ko yin papo ni ke lo wa 150 wa bo de se wa yi to ba le don to ba sise ton ah o ma make e gan big time because awon okunrin won tete make e lohun jo obirin lo because okunrin be yan kun ma ite make e obirin lo mo ko e je ki ko fun wa okay at least ki ma sai de bi ki ma sai ma be wo gege bi ise mi because e die oni ku ba ka de yen nu ah baba oko mi olohun lo gbe yin wa mo ni royin ayo fun yin iru royin ayo ni e be ni baba oko mi awon omo yin won lo si lu oyinbo london ibe na lo jo ma binu side bo ni ni lu oyinbo ah lu oyinbo no pe fun mi abi bawo ni Ben, on mo fe fun mi lo si London. London. Okay now. Okay. Elo ni won wa ni ko mu wa fun London eh? 150,000 ni won san. 150,000 naira to travel to London. Good. Anyway, mama Tolani ma ti pe ni royin ayo. Ben, jo eni to fe mu yin travel yen se mo si le ri sa. Ben sir, ile won gan lati jo soro. Okay, ile e ni e ti jo soro. Good. That's nice. Now, nto ma sele ni izada irole tabi aro la I will surely come here so that I ma jo lo ri eni to wi yen igba temi ati e ba jo dialogue papo ma mo boya o ma tele abo ni tele so ti gbo
aboya to la no ye ki wo ja na awon o lo lewe igba temi ti lo fori gbalẹ ni libya njo si igba yen ni mo ti comport o get so e ma ti pe niroyin ayo so tin ba ti ri eni yen ta ti jo ni oro papo ma mo boya o legit abi ko legit ya mo e je ni o mo e je ni o e mo fe wo saru sa no I'll do that later try si wa no itari o la mi lase ko kon lori e o ki oku bayi ohun lo kun re o baba omo ohun lo lomo nkan ti ba fe ba ti so mo pa won lo kun fe ni baba nkan ti ba ti so oni mo fowo si lori de libya ko se ni to hun ko se ru mo bi aba ti bara e ibe la je ohun oju mi ati boluke aba won na ni emi na ni emi ni eye meji ni e le kon travel eya ilu ole kon le ma binu actually London mi abro yin lo okay amo ti won ba ti de Libya train na se wa transport won lo ti London gba ti e fe kon won lo si London ejo bawo ni journey won se wa ni se pelu train lati e wo uncle ko wa ri be o se ri awon eyan ti won ba lowo bi ru aburo yin ta kon fe help awon eyan la ma transport gba Libya kon de ba gba be ko kon da si UK bo se je niyan must they go eh they must go se mo soro Libya mi mo soro Libya mo soro Libya ma je mi so eje tori Libya yen awon kini buruku ima da ile so Libya to de nwo yen to ba gbo desa awon eyan ku sibe sere ni ya that Libya ile ti ese eyan tin wonu ye pelo so emi kon jabo danu ni so ti ejo madam please se fe rorun wo sha because igba te ba fi oruko London America Dubai Emily Canada te fi ton awon eyan pe e fe ko won lo sibe at the end of the day te wa ko won lo si Philippines e tun le ma ko won duro ni Philippines e lo si oruko ilu kan bayi to wa leyin Mecca to je pe o tun ji si Mecca niwon bi Mecca se jin si ilu tawa ilu wa Nigeria niwon bi Mecca se jin sibe to be ni e tun se jin lohun ninu ile gbigbona ile olooru nile to se wi pe oko madam te ba lo fi won ti lodo nbe o ma fe ba won ni nkan po ti won ba gba oko madam ma pa won ti won ba gba madam ma mo madam ma pa won you see e do no we ni ka go se wi awon kan wa to je wi pe won lowo lowo won ni gbogbo proper document won ni lati fi travel awon yen won ma lo ko ye yin won ma lo si airport won bi bayi won de lo direct mo ri aburo yin ti mo fe help yi tori won lowo lowo ni mo fe gbe won gba Libya so e ma insult mi e yoruko e ku please e ma ko aburo mi lo si Philippines I beg you in the mighty name of God. You see, e ma ko aburo mi lo si Libya. Hmm? I think that's messing. You see, what wicked gun? I mean wicked man. You understand? Because be se ma se na ri, be se eyin te ma ko won lo kokon be se ma ri ni. Ni Libya ti won ti tan mi lo ri won ja mi si Libya. O ma pe mo jokunrin ti mo de fi jomo Iko, ni mo fi ja mo won lowo ti mo fi pada wa fun le. O se tele lo mi odo wa yi ko ye. Iruru ina le ni e se. Bo e se sori ina lo je sori. Okay, agoro eleyi te lo yi kokon lo lo. Bakan le se jomo ri. Viva ta won se je pink na ni. Ata pink lo na wo. E ma lo se. E ba ye temi je ba ye do e ba ya pro mi je. Allah o din laye. E ma de saka na e mo please. E mi mo pa Jesu o. E mo. Mukaila ti oju mi ri lowo boga mi ko se fenu so o gba o de bi pe o tun gbele emi mi fe gbon gba mo san o en ti mo ni o ba send 5000 so won ni Nigeria ko send ruba ko send o ya were o ama eduro eduro boga temi o wa nse eyan buruku boga temi nse dada se mi ah oda ijo kan wa mi ba ni mami o ko si ounje o ani wa gbo ounje wallahi mi ba ni mami o ah ami o lo bi ise o ko sowo ani jo n ba ti lo bi ise ki mu wa ni ko boga temi o le to yo boga temi o wa le to ye amo iteyin wa n so yo wa ye mi o Mukaila kọlọba ko kan saanu wa ni iwo ni boga ti oda iwo ni boga ti oda nkan ta je didi kan ta n foju won ri kan so wa kere ni so kere
tu as déjà dit que tu ne vas pas aller à la salle. Tu as tu as dit que tu Kubrizi. Anti que tu as dit que tu jeta. O salo ni an eni ana ah ah amo eduro te ba mo pe fe wa libia wa de joko si wa joko je abi iwa ni pe ko wa gbe iwo le o mo sakiri eni ti ko ri yin gba te wa le ba te debi le wa na mo ah e debi tonsin edoge ogbenu tan o salo abi ko lo nsanu ni jare nkan de mi kan mo ni pe I just calculate my cost. I don't say it will change. Baba, this is my mother. My girlfriend. No money like that. If I don't know what to do, you are the one who is going to be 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 afomo tu ye ba fe kunle nikan lo ma fun wa emi omo pa fun mi wa la ma lo sile ni leseke benti eri iwa ti le isa e pele fun won ni e sa ma rora ma rora pelu le pipe omo iwa la mo olorun o ma di poju wo mu ti e jere na po gba no nse emi no nonsense ni eh omo pa disturb wo je lo fun won ja yen won e ma bo ma bo ma bo ore mi o wa de yi sare wa e wa gbo e wa gbo ran si ya mi eh gbo chagala eni bi ori ja ko ko dele atomode atalagba mukaila aluba si se ai mo ye mi mukaila wo joko mo lo ko bi wa fun e abi wo jeje didi o se je ba wo ni ani last ko Mukaila. No. Ti be gbeyawo e wole o. Mm. Ti be gbeyawo e de o. Wa ba mi so fun yawo e bayi. Pe bi ti bo ba ni ko fi owo si, ibe ni ko fowo e si. Ibi ti ba ni ko rin si, ibe ni ko rin si. Ko ma rin koja bi ti mi ni ko lo o. Ko ni beude. Ala, ko ni beude ya. Amoy da to wa de bi ti ko tu en lo de a ti pe lowo ba to na ye ibi ori ba da ni si la ai boga mi pa ro fun mi ni mukaila mukaila yo yo fe yi mi to gbogbo omo to ko wole gbogbo won so we dada o a to dun mi lo bayi eyi yawo oluwo
Eh? I don't know that you queen. I'm a mama, that's joy. You're a mama. You're a good daddy. You're a good daddy. You're a good daddy. Hello? Okay, Bonnie. Ah, whoa, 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 Mukaila, je ne sais pas si tu es là. Ah, oh, trust me. Mukaila, dame-le. Mukaila. Mukaila in Libya. I'm going to go to the house. Kini mo sa won joba ru. E wo dada fe se test lola. Won le sleyan ti o ba sanwo, oni wole, eh. Emi omo kan to de ti mama fo yan kan ni school ni isolement. Ni pe to mama ba ti jade school to ba ti lowo ka pada pe awon. Ewo, ah, ko te mama ba mi se sinike se si o. Ko sha possible ki mo se test. Te mama ba mi se sinike se o. Eh, ta ta ko to. Ile, won e si so baba to mo. E so won do tara wo. Mo ba mo mi soro. My own pikin. O de wole. I'm going to go to the school. Eh ko siwe tin ba ti rowo mi to ba ti pe bayi ma send gbogbo won si e ayo ki se problem bo mo ba ti bo so na ma send gbogbo se re wa ba ni be ewo ejo to yo lohun eh emi mo pe ke wo ise wo ile wa se o si eyin tun so mu ma se atemi lohun daada bo ni ba ti wa se re daada fun mi to debe debe ma to fun ni die si to si eyin be yen eh eh o ya I'm not going to show you what I want to show. So, do it.
lati Naija. Lori de lu Libya. Ma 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 dare ni ko se ru. Amo bi a ba ti bara. E de la che. Ohun oju ri. Enu o le so. Mo ka ila Libya. Mo ka ila Libya. Oh no. Kalumo ku je zuma wa se bi ni mi ni kuro nle. Wo so le fun mi kin to kuro. Ah. Mo mo tu wa fe lo leyin omo mi ti ta lo wa fe fe bi bai. Ah, tori ko fun mi ni assurance pe ko le dari ji pelu kan ti mo se yi. Ah. Oh no. Ko se dunu de mi na lo mi ki sise yi. Ko ja o ja di da da ki se ki se. Ki mo wa fe se bai. Wasona pe kini so se waso ti bi ni so ni waso ko bili dani waso 50k 50k esi wala amo nkan to ko sele bayi ni pe emo Libya le mi wa owo Libya de re ko ni da lapo yin ko nbe na ewo ni pe won lowo Libya ni Nigeria ti kudo ti kan so pe won ti nana ra ni Libya e je ki n lo bi ba lo London ti mo lo UK te te n binu si ni josi ehe iro iri le mi se ipe agbogbe e lo eh gbogbe e lo America gbogbe e lo London iwo lo Libya ti e lo abedi boda boda ko o dabo mo fe se nkan mi o dabo e se iye ko hello ah walai mo kala o pa o an ki fun mo mi leti ni sa ah eyin le bere owo lowo mi eyin te soro si mi ngba ti mo pe pe mo wa ni Libya e wa fe gbo Libya lowo kojo ijo n ba ti lo UK ti mo lo Canada ti mo lo ilu oba eh ma send owo owo si bo lowo yi Libya mo si wa mu ruba e le gbo mo kala ah How would you come here? Number one. Ah! I'm going to get some. What's wrong? Yeah, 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 yeah. So, to the tea or combat to tell us, Padama, or Kadama Paradilas. Hello, don't you so? I got you. Lele, le. I got bola. Could you meta? Boni. I will see you on Cobble. Wo ko wori eh kan to sele ni pe emi na tin so pa won re mi tin so pa won yen ka kiri den tusu iwo wa be kuta so lando lo fe ni se san ni lo fe ni abi obi barista lo fe ni abi koni ti o su pa lo fe ni abi pass malaika lo fe ni abi re atawewe ni abi currency e bo to ma so fun kilo kini wo iko pa mo tun so fun Davido lo fe ni abi whiskey is it a burner boy ah I dupe eh yan tusu aburo re mo ti eni won le wa lati school o wa ni se pelu waso waso hello hello sare wa e wa gbo ni yan e wa gbo lo si ra o ti o si te pin gbogbo shagala eni bi ori ja ke ko dele atomo ni atalagba kinu sele si mi eh laarin osu kan omo meta o sonu lowo mi ti mi mo bo se rin olorun ah iwo olorun ba ma sanu mi eh oro mi ma fa moju to olorun eh ko si nkokan to bere lowo mi ni church ni Nigeria ti mi kin se se da mewa ni ka so ni ki lo wa de toro mi wa ri ba iwo olorun ba o de sanu mi olorun oro mi ma fa moju to olorun oba mo ma wo mi ni ran bayi olorun ba
Olorun ma doju ti mi je kin sowo kin jere ma je sowo short Olorun ba sanu mi o. Ah. Swala. Mi pa so lola. Bi mo se la niyan. Ah. O da. Alabuburu ko ni se mo e lara alabuba Olorun. Nkan temi mo ko sele ni pe en to ba sumo Olorun ko ni jogun ofo. Ogun to ba de ti se Olorun ma fi han yan. Ogun yen ti se ko si wala fokun e bale. Ya be si bi mo so mo. Mukaila. Hey. Ah. Yeah, Mukaila. Hello, hello, Mr. Chief. Ah. Oh, Amalo. Amalo, I'm here. Shall we go? I'm killing the shiny black one, Amalo. Mo ni o ma lo somo ni ona mo mo ba wa ma lo mi o se mo ah se bi won lo ni pe kin wa to ba ni di mi ni so pe kin wa na emi mo ni o wa abo ara mi o sere mo mo ronu yawo mi wa ma lo ah se mi na ti to bayi mo lo wa ma lo ya de ma lo ki ma lo e ma lo ki ma lo ma pe mi mo mi o pe mo aye wa o mu kaila lati naija do bi de lu libia de lu o te ti do ni le de le ja ah man se ge se ola ta lo pe ta lo ta me ni de ba emi lo ko o ta ni so ro o ri okay ojo abu mukaila abu se ri ndo sele si boge le lojo meta yi mi ni kayo mo tu sa lo lodo re ah omo ni won e mo se eyin kan koda girlfriend mi tin gbele won o pe mi lana o lo ronu de bi pe omi sin bo loju e to wa se eyin kan koda ile ton lo ko ni Nigeria won lori ile joba lo wa joba ti wi kai akobi e ni se one station ukada o do ara e si go do ta so da ta ro ah eje fi mu kala le o mo ma to nse eye ma wo ranti e ma wo ma lo le pa la lo ndi la de mukaila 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 bayi tori olorun yada ya mo ti nfo o ni pe eyan pa e lo yada ya e mo ti nbo yada ya ko eh mommy tola ni lo nsoro e jo sa lati bo libia ah eh e so pe tola ni e ki lo se tola ni ku ah ya mi o
Madam, you are under arrest. Move. Yes. Yes. I will be if you cannot have no fandu. I will not fandu her. If you want that, she can run away. Ko to ba so fun e wi pe o se la ma gbagbo ko to ba ni ah ko ba na mo e fun o la ma gbagbo Solomon ninu Bible eyan to lopolo to loye ni ti ru wa dun ni to laye fun e Solomon je me mo so le oruko glory to wa bai jo to le olorun munu obi edun munu wa dun ko che lu gba wa so to wo ki go se dokuta ni jo to le olorun munu mo mi edun nu mi adu to ba change bo ko to ba re ni je ke mi na mo a jo so so ti bo pele o se bo ada ara fun thank you mo bo yin daddy mo to ro ni ka ma so o se daada koda o se ka de hun laari awon ko ti bi ma te ti so Bigbe ma se ma adu pe pe o ko awon yan do to o lo ma treat won why abi ro di mo pa o da so po lohun paro ni mi o mo sanu mi wo ko si Abuja lorun ope o ko soro adura lo wa nle ko le soro awe oro atunse lo wa nle o ti bo
o lati tu ona e se to ba be ko jara fun e gbogbo awon to ti se si to ti paro fun to ti matric pada lo ba won be won gbogbo eto won ma fi du won mo fun won pada wo ori lo nbori bijo o ti gbo ni kia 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 bayi ni o ti gbo won ko de so daddy ti gbo daddy o ba ti be bo won to ti se bo won te ko se fun won and ma wa bo enu lo ma na won re to nse ru boga te nse no te pa omo kuro lui lo si bomi adade ara ni mi daddy o olodun tete olodun feran e o olodun tete fi gbogbo ehan e o awon to ku o le je jiya to nipon to le gidi gan ni so fun gbogbo won o ti gbo o da mo ti gbo daddy mo ti gbo ma se gbogbo patapata se yo dara fun ona ala tori pe ba to ndun na ajo wa ni ba to de fe se bayi na atujo ma wa ni emi no ni fi ele ma ma pi e lori kore koda to ba ti wa nile abi lodo awon ti o sasise si je ki mi na pa won so lowo ba ko dari gbogbo ise mi ji mi o oda o se ni adun ala oda se a ke su ati ma de run se o ma nira afiki on se oju mi enu ole so mukaila ilibia mukaila ilibia mukaila mukaila jojo no ma bi no se jo fo no je mukaila jo jo to lo lo jo ko ni mo pe mo se jo to lo lo mo fo lo mo ba be ti ji mi mukaila tutu ma sun kun ma so da la ni gbogbo nkan te se fun mi e wa mukaila tani he Kala mi. E wa gbo lo si ya mi. Awe go ni. Mukaila mukaila. Ah, omo ba. Mukaila mukaila. Bawo ni. O ni shuru. Ya da mi. Mo gbo ma pa bo la, ma ya la. So so. E o la. O ti e je ri. Mukaila. Bayi. Mukaila. Ya di wura. Ya di wura. Ba lo se lo nse. Ah. O je pese. Ye mi. Ye mi baje. Ya di wura. Ah. Ah, wala de. Ba lo se rin. Ba wa di wura ko ki se ejo mi. Bo ga mi lo gbe mi lo sibe. O de ti ni kabura npe ani salo. Ko se binu temi na lo je kin lo sibe. O pa sibe mo. O pa mo. Ah. Hey. Ore to gbe mi wa lo ma da wa la si lorun to ba di ki ma pada sibe. Sugbon ko si nkan ta fe se. Ko se gbo baba ta wa nbe na lo hun wa pe ka ma se ru se. Sugbon nigba ta won boga ba insist pe se ti a ma se ni e ko si nkan ta fe se. Eyan 15 ni. Ah! O ti bale obaje. O ti bale obaje o. Eyan 15. Ile oba ti da, ile oba ti baje. Ah! Mommy. Mommy, mommy. Ah, eje je gbo bale alayo je. Ni agboju okunle o je ni agba. Ase pe yin ni. Oya, o si wa la. O si wa la. Ah, n to wa be ni pe wa so wo le to pe o ko si mi ba ku wo de le fun ni kole fun mi o. Daddy je. I mo ye ni tili bi a ti lowo. Ora. E to ko. O ke le dari ji mi so lo lo mo pe na so to lo lo mo fo mo ba be. Ah. Mami, e se mi go. Ah, e se me se le da mi. Ori. A
awon to ku ba ma so wa ni egoga o ma ni boga temi o boga temi lo daju o o se gba o sha o ai pe gogo le tun fo be yin je minisu mu kaina ni won ni arokun arokun oni mo mu ekun asunsun da wa joduro lo mu kaina dari jimi emi mo ti gba pe ise pe mo ti se si e mo pastor mi gan tun ni pe ki ranse ki pe wa pe to ba lodo mi bi ba ki pe an ko mun ba isoro Hello, Mukaila. Hello, sir. Muke. Ega, sir. What problem? Why, dear? Brother, I broke it gun badly. Yeah, I broke it gun. Mwa upo yeni to ba kunikula baja. Oh, get me. Mwa upo ke kin konsa bro mi ko mi similara bo she mami. Ema worry. Worry epe. She ba woni she. Bawo lo se ma je e ma worry ma ba yin send je se bi to owo sha ni ma je ko pe rara jo nitori tolohun mo ni di e gidi gan ni se mo pe kin to le pe e o ni lati je pe nkan ti wo ni o get nkan ti wo e se ko send aka number yin sir e send e si mi e ma worry sir e send e sir e ma worry sir ke bo wo e na ni e send e no problem sir. Very nice day, sir. All right, sir. Mukaila in Libya. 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 Itari ola unkola. Nobody know ton. Lo ma un doge aye wa o mukaila lati naija lori delu libia o se ni to hun ko seru ma mo bi a ba ti bara e ibe la se ohun oju ri enu o le so mukaila libia Mukaila in Libya. Esariwa, ewagbo. Ewagbo lo si ya mi. Gbogbo sagala te nibi. Orija ke kodele. Atomode atalagba. Ani gariba ti se. Ai mo ye ni ti Libya ti won lowo. Egonko. Obodi kan lo nbe nibi. Ati je oni ile adogun amo ida to wa debi ni gbogbo e lo dede ati pe lowo ba tonaye ibi ori ba darin si la nbe mukaila in Libya.